èjìká mi, èjìká mi, èjìká tí ò jẹ́ káṣọ òye lọ́rùn mi. Èjìká mi, èjìká mi, èjìká tí ò jẹ́ káṣọ òye lọ́rùn mi. Ẹni mo fẹ́, ẹni mo yàn, ẹni mo fẹ́, ẹni mo yàn, ẹni ayọ̀ fún mi látọ̀run wá. Ẹni mo fẹ́, ẹni mo fẹ́ o, ẹni mo yàn, ẹni mo fẹ́, ẹni mo fẹ́, ẹni mo yàn, ẹni ayọ̀ fún mi látọ̀run wá. Òjò pa mí o, má ṣe pọ̀ olólùfẹ́ mi. Òjò pa mí o, má ṣe pa alábàárò mi. Òjò pa mí o. Ẹni mo fẹ́, ẹni mo yàn, ẹni mo fẹ́, ẹni mo yàn, ẹni ayọ̀ fún mi látọ̀run wá. Ọkọ lọkọ mi, ọkọ lọkọ mi, ọkọ mi máa ìsọkọ olúyàwó. Ọkọ lọkọ mi, ọkọ mi máa ìsọkọ olóṣì o. Ọkọ lọkọ mi, àkànjí máa ìsọkọ oníranù. Ọkọ lọkọ mi, máa yà á pọ̀ ọkọ mi lé, máa yà á pọ̀ ọkọ mi lé o. Kẹ́ni ẹlẹ́ni, kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mi. Máa yà á pọ̀ ọkọ mi lé, máa yà á pọ̀ ọkọ mi lé. Aya rẹ̀ ló ní mọ̀ pé máa yà á pọ̀ ọkọ mi lé o. Ọkọ lọkọ mi, kẹ́ni ẹlẹ́ni, kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mi. Máa yà á pọ̀ ọkọ mi lé. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún tẹ́rì yẹn lára òòṣà. Ọmọ Sàlámì o, Olúwa tóbi o. Àkànjí ọdọọdún la ó mọ rí ọwọ́ òbí ìran. Gbéra nílẹ̀ òdìdí ọdún ẹ̀ lóde. Àádùn máa dán o, àádùn máa dún àrẹwà lọ́kùnrin èyí fún jọ̀wọ́. Olówó rẹ̀ Àdíjà táyà rẹ̀ lọ́dẹ̀dẹ̀ wọkọ̀. Olúwa tóbi tóbìnrin kò lọ́nà tí wọ́n ní tẹ́ yóò bá jókòó ẹni àti ìjálè ẹni. Àkànbí tọmọge kò lódò tí gbogbo wọn yọwọ́ ṣẹ́ o. Tí wọ́n ní tèmi ni ó ṣe o, tèmi ni ó gbà. Bàbá Olúwa dára tí mi ò nínú rẹ̀ ni mò ń ké sí lọ́wọ́ afẹ́ni fún rẹ̀. Àkànjí o, aya rẹ̀ àtọmọ rẹ̀ ni wọ́n mọ rírì rẹ̀. Àwọn lọ́rọ̀ mi wá bí. Wọ́n ní wá máa kí bàbá rẹ̀ èrè, wọ́n ní wá máa kí ọkọ rere. Onínú rẹ̀ oníwà rẹ̀ afẹ́ni fún rẹ̀. Adùn ń bá tán, adùn ń bá rìn máa tó ṣe adùn rí mọ́ni. Aya rẹ̀ Àdíjà tọmọ rẹ̀ Olúwa dára sí mi ni wọ́n rán mi wá bí. Aya rẹ̀ Àdíjà ló ní ẹ̀yìn ọkàn mi fẹ́ ní sọ́dún o. Ó ní ọkọ mi olówó orí mi, ẹni ayọ̀ fún mi. Ó ní ẹ̀bá nǹkan lówó orí mi o. Adé orí mi, Àkànjí tèmi nìkan. Alábàárò mi, ọkùnrin tó ju ẹgbẹgbẹ̀rún ọkùnrin lọ. Ọkọ tí wọ́n fi ń tọrọ ọkọ. Ó ní Olúwa tóbi ò fi mí sílẹ̀ fún ìyàjẹyọ. Ó ní Àkànbí tẹ́rì yẹn, Olúwa tóbi tẹ́rì yẹn. Ẹni tí mo fẹ́ ni kọkùnrin dára kó ní ìwà tútù. Kò mọ bí wọ́n ṣe ń tó lé. Ó lọ́kọ tó mọ̀ kẹ́ àyà ni ó mọ̀ kẹ́ ọmọ. Aya Àdíjà ló ní mo kì í ọ, ó ní mo sà ọ. Àdíjà ló ní bóun bá túnlé ayé wá o. Ó ní Olúwa tóbi ni, ó ní Àkànjí lòun á tún fẹ́ lọ́kọ. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ní mo ṣàdúrà fún ọ. Ikú wá nípa ọ ní rèwerèwe àrùn nígbé ọdẹ. Ó gba dáwọ́lé rẹ̀ ló máa yọrí sí rere. Nítorí pé gbogbo ọwọ́ ní gàjòrí, ó mọ gàjọ wọn tá a rẹ ni. Ìgbà rẹ̀ ti ń dùn yọ́ lọ́rùn ọba wá ní fi ipa ọlẹ́kùn. Bàbá Olúwa dára tí mi ò ní fọ
fojú sunkún ọmọ ó ní tọ́náwó sàré ọmọ èṣù oníwọlé rẹ èṣù oníyà ọlò ọmọ rẹ onídọmọ lọmọ aya rẹ onídàáyà láyà àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹn nu ọmọ lọrẹ àkànjọ ọmọ bọ ọ̀rẹ́ ní lágbára Ọlọ́run ọba ó wá ní fọdún èyí sa ẹsẹ mọ láṣẹ ìdùà lókè torí ọdọọdún ní sápórúwé ọdọọdún ní màrìwó sẹ ẹsọ ọdọọdún ní ńláṣọ lógúnlógún ọdọọdún ní rẹkẹsọ lọ́gbọ̀nlọ́gbọ̀n ọdọọdún ló mọ bẹ ìran bẹ níbẹ̀ èso àtẹlẹsẹ wọn sí mọ bẹ́ẹ̀ náà. àyà rẹ àdíjà tún ní délé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ Ìjàyè járe lé o ọmọ kúrú mi tí ń kú mọ lójú tí ń kú mọ lẹ́nu ọmọ Sàlámì járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ lé bàbá ọmọ kì í bá ọmọ lẹ́rù Olúwa tóbi lọ́ba o ọmọ kúrú mi àjàdí ikú inú ilé àwọn bàbá rẹ ni máa gbọ́ ààrẹ lórí àkìtàn tó lọ rè é má di ìyẹ̀bọ wálé kó o jí bẹ́ẹ̀ ni kò wí adìyẹ ló ṣàgbàkó aládìyẹ lo oògùn ààrẹ lọ dánilé bàbá tó bí ọlọ́mọ bí ààrẹ bá fún ni ládìyẹ sí lówùúrọ̀ àti fi gbòdìdì ẹran lọ́wọ́ ẹni ọmọ kúrú mi tí ń kú mọ lójú tí ń kú mọ lẹ́nu ààrẹ pé ó ń dífá bí ifá rẹ bá fọrẹ bá rẹ ò pa fọrẹ nǹkan láti rí kó ìkan tí rí wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ ìkan ṣoṣo tí rí pẹ̀kú ìwọ tí rí pẹja àgbo tí rí kan ògiri tí rí po nínú ilé àwọn bàbá rẹ ni ọmọ Sàlámì máa gbọ́ dídùn ẹnu mi ọ̀ọ́ka bàbá tí rí wọ lóko lójú bọ́mọdé bá ń bá gba ẹ̀jẹ̀ nínú ilé bàbá rẹ títí rí ni wọ́n ń tiri ògbó ọdún òkú yìí dùn àṣẹ yìí ṣàmọ́dún ọdún yìí ló sì mọ bá wọn ṣe bí wọ́n bá bí ọpẹ́ta ní kò rè wí yìí kò mọ wí fún wọn wípé èmi náà ni èmi ni Akéǹgbè olóko méjì àgbè níjẹ́ ó bá dò ní kékèké o kò sẹ́yẹ tó lè bá pàrọ̀ òkè nínú oko èmi làkàn kẹ́ẹ̀jà ń ta o wọ́n mẹ́yìn lé àkóbí ṣe sọ máa rojo òjòyè Ìjẹ̀bú ní sí ilé àwọn bàbá mi ó tún díjọ́ mi ó di ìjọ́ mi ó di ìjọ́ mi ọjọ́ rẹ̀ o.